Yeah.
I'm gonna make you mine.
Oh,
gbogbo. O jẹ́ mojú pa wọ́rẹ́, gbogbo ìmàlí, ó tún máa padà wá. Ẹ̀ka mi ní iye mọ́mọ́ tó bá láàrùn mi, tí nínú wo máa ṣe gbogbo ẹ̀. Bóyá ìsàlẹ̀ ìkó, ìfẹ̀ṣà lórí ìlú, táwọn òun ṣà lọ́fẹ̀ẹ́ òde. Ó ní kò ẹ̀rọ àgéré, ìsàlẹ̀ ìkó, àwọn olóró ni wá, ìwà náà ń ṣe ẹgbẹ́ rán. Ibẹ̀ ń lọ ń dálé, ilé inú ọmọ, ó nínú òǹkà, ìgbà tó ń lọ. Ìgbà ilé ọlá, nígbà ìlọ. Arígbá lórí ọba ní ìlú wa lọ, ọba náà ní olú. Ìgbà olóyè ẹ̀yọ̀, àbírú Adésínà ọmọ òṣèlú. Mo fẹ́ ikú dànù, mo fẹ́ àrùn dànù, mo fẹ́ ìlú dànù. Ìwà gbọ́ wà gbọ́, ìwà ìwà pẹ́pẹ́ ní ìjọba. Èrò ń tì. Àmọ́ lọ, àmọ́ lẹ́sẹ̀, àmọ́ tìmọ̀tìmọ̀. Tímọ̀tìmọ̀ lè ti mọ́rì, tìmọ̀tìmọ̀ lálámọ̀jọ́mọ̀. Ọmọ máa ṣẹ́gun rẹ̀, ìwé máa lọ́gàn máa ṣẹ́gun já. Ọmọ máa ṣímọ̀ lẹ́yà obìnrin dùgbẹ́dùgbẹ́. Ilé ti mú ilẹ̀ tẹ̀ pa. Ìṣímọ̀ tí wọ́n ti lò kéré bá wẹ́ tàbó. Adáwó àtọ̀gbẹ̀rì wọ́n kọ́ lálálálálá lóde òṣùgbó. Ìyàwó Fáyọ̀ yìí kò bèrè agbọ́kọ̀rin lẹ́sẹ̀. Ẹ̀yìn ajá ẹ̀kọ́ bá lọ́wọ́ ọ̀rọ̀ ìṣàfihàn ọjà máa ń fẹ́ lẹ́gẹ̀ ọmọ ọjà máa kọ́ ṣọ̀ṣọ̀ ọmọ ṣọ̀ṣọ̀ nílẹ̀ fún àfihàn wọlé ilé tí mo wọ̀ onílé owó ọ̀nà tí mo ní tó dọ̀ ọ̀nà àgbọ̀dé tí mo fi gbogbo ó ní ohun àbúlẹ̀ bọ́ èrò tí ìrè ìlú máa ní ẹ̀rọ fìṣù ojoojọ́jọ́ aná ní àgbọ̀n ní aná ní àgbọ̀ Yeah.
I'm
Abadikali, Abadikali, Abadinapoli, Abadikali, Abadinapoli, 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 I was in Berlin for a nation, you should. I was in Berlin. Oh, my dog, I'm going to get away. Everybody, my dog, I'm going to get away. I'm going to get away. Yeah.
Oh,
Oh,
I'm gonna die,
Give me all you.
I love you.
Going to almost, let me say, 35 years now. We went to the same school. We grew up together. That is in the Karaikete. We went to the popular college, the African Church Comprehensive High School, a school without failure.
Oh, well, as far as Babalola is concerned, like I've said in Talia, when I was privileged to talk about his biography, he's a very good friend, reliable, responsible father, loving, caring to his family. He's a friend indeed, personally to me, which of course the English people will say a friend in need is a friend in need. We love each other, and I pray as a clock 50 years old, which of course most of us in this circle, we are celebrating our golden jubilee. I wish him all the best in good health, the fruit of his labor. As you can see, you see a lot of people coming in today to celebrate with him. He has been a wonderful friend. He has been a wonderful father to his family. He has been a wonderful and marvelous associate of so many friends here. So I thank you all also. It is a privilege for me to be here all the way from UK to celebrate with him. He's a wonderful friend. Thank you, thank you, thank you. And such occasion will never depart from each and every one of you that are present here today. Thank you all. Thanks. God bless you. I wish Mr. Babs happy birthday, long life and prosperity. On behalf of his friends, on behalf of committee of friends, on behalf of Golden Age, I welcome him back. I welcome him to the Golden Age Club. Long life and prosperity. Yeah.
ojo ini to je ojo alarin oluwa seun oluwa mo dupe lowo e o gbogbo awon ti mo pe tan wa olorun ledumare ko ba mi so won pada sile laya talafia atawon to wa lati nigeria atawon to wa lati italy atawon to wa lati america atawon to wa lati dublin ati gbogbo awon temi tajo wa ni berlin bi awon to wa lati hamburg mo dupe lowo won o mo dupe lowo won o mo dupe lowo won o oluwa se o oluwa se o gbogbo bi tan ti wa na mo se wa bi laye atalafia kon pada sile won laye atalafia na oluwa ise mo dupe o oluwa mo dupe o oluwa mo dupe oluwa mo dupe oluwa mo dupe because tin ba so pe opolopo lo daru ojo ini sile so pe ojo na o soju won temi o ri be oluwa mo dupe lowo e o oluwa mo dupe lowo yin o gbogbo nkan to ba ku ni mere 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 oluwa eledumare e ma ba mi mu lo le ase eje ko ma sese fun mi ko ma ju se fun mi o tokunrin to obirin tan wa ni asale yi tan ba mi se ajo yo fi se birthday mi mo dupe lowo won o mi o le dupe tan ma tun afori kan si pe eyin te gbo te wa e seun agan ni o beru dupe ore agba mi ti o aleyin te gbo te wa e seun agan ni o beru ba dupe ore agba mi ti mo n fi akoko idupe lowo awon obi ton bi mi na ati iya mi ati baba mi mo dupe lowo won to je pe awon na se oloko mi wa saye abo olorun to nipa ko ma wa lori won ati gbogbo awon obi mi ati gbogbo awon aburo mi awon egbon mi awon omo mi patapata abo to nipa olodumare e je ko wa lori gbogbo won o e je ko wa lori gbogbo won o e ma dabobo mi ki ma ri se ki ma ri je ki ma ri na ki ma ri lo oluwa mo dupe lowo yin o oluwa mo dupe o I'm very grateful. I am very very grateful. Mo n dupe mi o le dupe ore yen tan olohun seun olohun seun olohun e se o oluwa e seun o oluwa e seun o seun o oluwa e se o oluwa e se o I'm very grateful. E se oluwa I'm very grateful. Oluwa e se oluwa e se oluwa e se. Thank you.
Ah,
Thank you.
Happy birthday.
Amari
rara Igbo ke bodo mi kuja kuja sori aso Igbo ke bodo mi kuja kuja sori aso Owu yo fanda fanda loju ra megun Bi opo lo se uyan loju ra elegusi elegusi o bodo ilata Bi masi fugo
kajo so di kepe ilu so ni ade ko se bi salaku e je ka so di kepe ejo ijoya. Ijo ijo lese ori fuji ga je gbe mele ni konjo mele ni konjo mele ni konjo mele ni konjo ba mi atoka awe ayara kaso ba mi atoka awe ayara mele ni konjo mele ni konjo mele ni konjo mele ni konjo ori fuji ga je gbe mele ni konjo o wa de kuro chalala baku ewa ijo fuji ni tarugo pe lomole Ko sha ti ma gbo orin fuji.